Ó kí wa káàbọ̀ sórí ètò yín ètò wa ìtàn àti òwe Yorùbá. Òní rèé, mímọ eré sá ẹṣin kọ́ ló gbé dáàfin, Olódùmarè ló kàn dá ẹṣin lọ́lá. Gbogbo wa la mọ̀ wípé ní ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ nígbà tí kò tíì sí ohun tá à ń pè ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́, mọ́tò àti àwọn oríṣiríṣi ohun ìrìnsẹ̀ ìgbàlódé, ohun tí àwọn ẹṣin ọba máa ń lò jù ní ẹṣin. Ẹṣin ọba máa ń yàtọ̀ sí ẹṣin àwọn jagunjagun, máa ń yàtọ̀ sí ẹṣin àwọn ìjòyè. Wọ́n á máa ṣe ẹṣin ọba lọ́ṣọ̀ọ́ nítorí pé ohun tí ẹṣin ọba wà fún òun ni fàájì. Lóòótọ́ a rí àwọn ọba kan nílẹ̀ Yorùbá tó jẹ́ pé jagunjagun làwọn náà, jagunjagun ni wọ́n. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà àti ní ọ̀pọ̀lọpọ̀ ibi tí a ti ń rí ẹṣin ní ìgbà ìṣẹ̀ǹbáyé, fàájì òun ni ọba ń fi ẹṣin ṣe. Bẹ́ṣin kan bá wà ńbẹ̀, ó mọ̀ pé kì í ṣe torí pé òun mọ eré sá, nítorí pé wọn ì tiẹ̀ fi sáré bó lọ bá ń lọ tí wọ́n máa sáré káàkiri. Rárá o, láàárín àwọn ará ìlú òun lọba ti ń ṣe ọlá. A lè lo òwe yìí fún ẹnikẹ́ni tó jẹ́ pé Elédùà dá lọ́lá, ó wá rí ara rẹ̀ bí ẹni tó mọ̀ ọ́n ṣe, ó rí àwọn yòókù bí ẹni pé wọn ò mọ̀ ọ́n ṣe. Jẹ́jẹ́ mọ̀ pé ẹlòmíràn ní kẹ́sẹ́ tọ́lọ́run bá ti fún ní owó díẹ̀, gbogbo àwọn tó ń bá ṣọ̀rẹ́ tẹ́lẹ̀ kò bá wọn ṣọ̀rẹ́ mọ́, kò bá wọn rìn mọ́, ilé wọn pàápàá kò ní lọ bẹ̀ mọ́. Àwọn tó ń dọ̀bálẹ̀ fún tẹ́lẹ̀ sí ni ó máa nawọ́ sí wọn. Wọ́n máa rántí wípé kì í ṣe mímọ̀ eré sá àti ẹṣin ló gbé ẹṣin dé ààfin, bí ó ṣe pé Elédùà ló gbé ìṣe rẹ̀ dé tó dá ẹṣin lọ́lá. Rìn pẹ̀lú ọ̀wọ̀, rìn pẹ̀lú ìtẹríba, rántí pé ohunkóhun tá a fún ọ àdánwò ni. Ire o.